ọ̀rọ̀ Ọlọ́run ti òwúrọ̀ yìí. The word of God for this morning. Ó pín sí ọ̀nà méjì àbí ọ̀nà kan àbọ̀. It is divided into 2 ways or 1.5, if I may say. Àní pẹ́ ní orí ọ̀rọ̀. We are not going to take a lot of time about the word of God. Ṣùgbọ́n ní àkọlé ti òwúrọ̀ yìí ni wípé. But the title for today is Gba Ọlọ́run gbọ́. Believe in God. Hallelujah. Hallelujah. Gba Ọlọ́run gbọ́ kí o sì. Ẹ má bínú. Gba Ọlọ́run gbọ́ kí ìkọ̀sílẹ̀ rẹ kí Olúwa kó sọ di ayẹyẹ. Hallelujah. Gba Ọlọ́run gbọ́. Believe in God. Ó lè fi ìkọ̀sílẹ̀ rẹ di ayẹyẹ. He can turn your rejection to celebration. Thank you very much. Ó lè fi ìkọ̀sílẹ̀ rẹ di ayẹyẹ. He can turn your rejection to celebration. Ṣùgbọ́n a ń kọ́kọ́ lọ sínú ìwé ẹ̀kọ́ kíkà ti òwúrọ̀ yìí. We'll go into the first lesson of today. A ó mú kankan tó mo máa pa méjèèjì papọ̀ ni. We are going to take it speedily because I'll combine both of them. A sì kọjá sí ìkejì. I will pass over to the second lesson. Gbogbo ibi tí ayé ti ń gàn wá. Wherever the enemies are mocking us. Gbogbo ibi tí ayé ti kọ̀ wá sílẹ̀. Wherever we have been rejected. Olúwa yóò sọ di ayẹyẹ fún wa. The world will turn it to celebration in the name of Jesus. Ẹni tó bá rí ẹ̀kọ́ àkọ́kọ́ kó bá wa. Ẹ bá wa fún ọ ní microphone. Mami, ẹ má rush mi o tún mọ ẹgbẹ́ ẹ má rush ka Bible ni. Ẹ jẹ́ kí a farabalẹ̀ díẹ̀díẹ̀. Olúwa sì wí fún Abrahamu pé. Olúwa wí fún Abrahamu pé. Jáde kúrò ní ilẹ̀ rẹ. Jáde kúrò ní ilẹ̀ rẹ. Àti kúrò lọ́dọ̀ àwọn ará rẹ. Àti kúrò lọ́dọ̀ àwọn ará ẹbí rẹ. Àti kúrò ní ilé bàbá rẹ. Àti kúrò ní ilé bàbá rẹ. Sí ilẹ̀ kan tí èmi ò fi hàn ọ́. Sí ilẹ̀ kan tí èmi ò fi hàn ọ́. Hallelujah. Hallelujah. Gbogbo alámọ̀ ìtàn Abrahamu yìí. We all know the story of Abraham. Olúwa ní jáde kúrò ní ilẹ̀ rẹ. And God said, leave your land. Bó tilẹ̀ jẹ́ pé kò mọ ìdí tí Olúwa fi ní kó jáde. Even though he did not know the reason why God told him to leave. Ṣùgbọ́n ó ṣe ìgbọràn sí Ọlọ́run. But he was obedient to God. Wípé ohunkóhun nínú ọkàn rẹ̀ bí òun bá tiẹ̀ máa rí níbẹ̀. That whatever he will even meet in the journey. Nítorí pé Ọlọ́run ló ní kí òun jáde. Because it was God that told him to leave. Ó sì tẹ́tí sí àṣẹ yẹn. He was attentive to that instruction. Ó tẹ̀síwájú. He proceeded. Ó tẹ̀síwájú. He proceeded. Ẹ tẹ̀lé ẹ̀gbọ́n mi. Èmi ó sì sọ ọ́ di orílẹ̀-èdè ńlá. Èmi ó sì bù sí fún ọ. Èmi ó sì sọ orúkọ rẹ di ńlá. Ìbùkún ni ìwọ ó sì já sí. Ìbùkún ni a ó já sí lórúkọ Jésù. We will become blessings in the name of Jesus. Ẹ tẹ̀síwájú mà. Èmi ó bùkún fún àwọn tí ń súre fún ọ. Oh yes. Èmi ó sì fi ọ ẹni tí ó ń fi ọ ré li èmi ó fi ré. Oh yes. Nínú rẹ̀ li a ó ti bùkún fún gbogbo ìdílé ayé. Bẹ́ẹ̀ ni Abrahamu lọ bí Olúwa ti sọ fún un. Oh yes. Lọ́ọ̀tì sì bá a lọ. Abrahamu sì jẹ́ ẹni 96 ọdún nígbà tí ó jáde ní Háránì. Abraham sì mú Sára aya rẹ̀ àti Lọ́ọ̀tì ọmọ arákùnrin rẹ̀ àti gbogbo ìní wọn tí wọ́n kó jọ ènìyàn gbogbo tí wọ́n ní Háránì. Wọ́n sì jáde láti lọ sí ilẹ̀ Kénáánì. Oh yes. Ní ilẹ̀ Kénáánì ni wọ́n sì wá sí. Abrahamu sì la ilẹ̀ náà kọjá lọ sí ibi tí à ń pè ní Ṣékémù. Hallelujah. Mo fẹ́ kí a fi ọkàn bá ìwé yẹn lọ. I want you to follow that scripture with your spirit. Ṣé mo wí pé Olúwa sọ fún Abrahamu pé òun yóò sọ di orílẹ̀-èdè. You know that God told Abraham that you will make him a great nation. Tí ó tiẹ̀ sí kò tí ì ní ọmọ. He didn't even have a child. Olúwa sì pinnu pé òun yóò sọ di orílẹ̀-èdè. But God had purposed that he will make him a great nation. Ṣùgbọ́n ọ̀nà tí Olúwa fẹ́ fi sọ di orílẹ̀-èdè kò yé. That but how God was going to make him a great nation, he Bọ̀ never nígbà tí ó understood. máa lọ, ó ṣe wá jẹ́ èdè Kénáánì yẹn ni ó dé ló fi àbọ̀ sí. That when he now left, how come he landed in the land of Canaan? Ẹ tẹ̀síwájú mà. Abrahamu sì la ilẹ̀ náà kọjá lọ sí ibi tí à ń pè ní Ṣékémù sí igbó Mórè. Àwọn ará Kénáánì sì wà ní ilẹ̀ náà ní ìgbà náà. Olúwa sì fi ara hàn fún Abrahamu. Ó sì wí pé irú ọmọ rẹ lé èmi ò fi ilẹ̀ yìí fún. Níbẹ̀ ni ó sì tẹ́ pẹpẹ fún Olúwa tí ó sì fi ara hàn. Ó sì ẹsẹ̀ kí ó lè lo àmà. Ẹ jẹ́ ká lọ sí ẹ̀mú sí 10. Ìyàn kan sì mú ní ilẹ̀ náà. Abrahamu sì sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì láti ṣe àtìpó níbẹ̀. Ìyàn mú ní ilẹ̀ ẹ máa wo
bí Ọlọ́run ṣe ń ṣe ètò ayé ènìyàn. That there was famine in the land. Look at how God was planning the journey of a person's life. Ìkí ìlérí àti májẹ̀mú èyí tó bá dákó lè wá sí For the ìmúṣẹ. promise and covenant that he had with him to come to fulfillment. Ilẹ̀ mú ní ìlú náà èyí tí wọ́n tẹ̀dó sí. That there was famine in the land where he was. Ẹ tẹ̀síwájú mọ̀. nítorí tí ìyàn náà mú gidigidi ní ilẹ̀ náà ó sì ṣe nígbà tí ó kù sí dẹ̀dẹ̀ láti wọ Íjíbítì ó wí fún Sárà aya rẹ̀ pé kíyèsí nísinsìnyí èmi mọ̀ pé arẹwà obìnrin láti wò ní ìwọ. Hallelujah. Hallelujah. Mo fẹ́ kí a fi ẹ̀mí bá wa lọ. I want us to be in space while we are. Ó sọ fún Sarah aya rẹ̀ wípé. He told Sarah his wife. Ẹ tún bẹ̀rẹ̀ ká mọ́ mi. Ó sì ṣe nígbà tí ó kù sí dẹ̀dẹ̀. Tí ó kù kí wọ́n dé ìletò yẹn. Láti wọ Íjíbítì. Yes. Ó wí fún Sárà ara rẹ̀. Ó sọ fún Sarah aya rẹ̀ wípé. Kíyèsí. Nísinsìnyí. Èmi mọ̀ pé arẹwà obìnrin láti wò ní ìwọ. Èmi mọ̀ pé arẹwà obìnrin láti rò ní ìwọ. Nítorí náà. Yóò sì ṣe. Yóò ṣe. Nígbà tí àwọn ará Íjíbítì yóò rí ọ. Bí àwọn ará Íjíbítì bá rí ọ torí o jẹ́ arẹwà. Wọ́n ó wí pé. Aya rẹ lé èyí. Wọn ó sì pa mí ṣùgbọ́n wọn ó dá ọ sí. Hallelujah. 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 Ohun gbogbo tí Abraham ṣe ní àkókò yẹn. Everything that Abraham was doing at that time. Olúwa ló fi sí ní ọkàn. It was the Lord that put it in his heart. Nítorí wípé. Because. Kí ló dé tí èrò yẹn wá sí inú rẹ̀ wípé bí wọ́n bá rí ìwọ aya nítorí pé o jẹ́ arẹwà wọn ò pa ọ́. That why would he say that if they see you, my wife, as fair, that they will kill me? Bí a bá ń tẹ̀síwájú láti dé ẹ̀kọ́ kejì àti ìkíní tàǹkà lọ́wọ́, Ọlọ́run yóò fi ògo rẹ̀ hàn. Ẹ tẹ̀síwájú. Mo bẹ̀ ọ́. Wípé arábìnrin mi ni ìwọ ń ṣe. Arábìnrin mi ni ìwọ ń ṣe. Kí ó lè rọ̀ mí lọ́rùn nítorí rẹ, ọkàn mi yóò sì yè nítorí rẹ. Hallelujah. Hallelujah. Èyí ni wípé ní àkókò tí ó bá sọ bẹ́ẹ̀ tán. That means that at that period when he finished saying that. Wọ́n á fi ojú rere ti ìyàwó torí wọ́n ti mọ̀ pé àwọn tí ó wà ní ipò gíga wọ̀nyí. We know that those that are in high places and high kò seats. sí ohun tí wọ́n lè ṣe. There is nothing that they cannot do. Ibi ọba. As a king. Àwa gan tá a jẹ́ orílẹ̀-èdè. Àwa tí a jẹ́ àwọn ọba orílẹ̀-èdè yìí ń sìn. The kings of all these nations or presidents of all these nations. Even from the nation we came from. Wọ́n lè gbé ẹsẹ̀ lé ìyàwó níyàwó. That they can confiscate anybody's wife. Obìnrin tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ bóyá ó ti ẹ̀jọ̀ ọmọ iléèwé ni ó lè jọmọ secondary school wọn ọ̀ma ìwà gbọ́n àwọn ti gbẹ́sẹ̀ lé. That even if the child is so young, even just finishing secondary school, they will say they've taken the child. Kò sí ohun tí wọn lè ṣe. There is nothing that they cannot do. Èyí ni Ọlọ́run fi ìmọ̀ yẹn sínú Ábúráhámù. That God now put that inspiration inside Abraham. Nítorí pé Ọlọ́run mọ̀ wípé àwọn ènìyàn wọ̀nyí wọn ò mọ Ọlọ́run. That God knew that these people they don't know him. Ẹ tẹ̀síwájú mà ẹsẹ̀ mélòó lẹ wà. 14 yes. Ó sì ṣe nígbà tí Abraham dé Íjíbítì. Yes. Àwọn ará Íjíbítì wo obìnrin náà pé arẹwà ènìyàn gidigidi ni. Àwọn ìjòyè Fáráò pẹ̀lú rí wọ́n sì ròyìn rẹ̀ níwájú Fáráò. Ó sì mú obìnrin náà lọ sí ilé Fáráò. Ó sì ṣìkẹ́ Abraham. Ṣé ẹ fọkàn bá lọ? Hallelujah. A mọ ìtàn yín jù mí lọ bọ̀ tí àwọn kankan wà tí a fẹ́ fàyọ níbẹ̀. Ó sì ń ṣìkẹ́ Abraham gidigidi nítorí rẹ̀. Nítorí rẹ̀ ṣe gbọ́. Ó ń ṣèkẹ́ Abraham nítorí rẹ̀. Kí o bá lè ní àǹfààní láti dáwọ́lé ìránṣẹ́bìnrin yẹn. Ẹ tẹ̀síwájú mà. Òun sì lé àgùntàn àti akọ màálù àti akọ kẹ́tẹ́kẹ́tẹ́ àti ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin abo kẹ́tẹ́kẹ́tẹ́ àti ìbákasíẹ. Olúwa sì fi ìyọ́nú ńlá yọ Ábúráhámù àti àwọn ará ilé rẹ̀ lé ẹnu nítorí Sárà aya Ábúráhámù. Hallelujah. Hallelujah. Ẹsẹ̀ kejìdínlógún ṣe ti kà ẹ bá mi ka etí yẹn káwa kí ènìyàn kan bá wa ṣí chapter 20. Fáráò sì pe Ábúráhámù ó sì wí pé èwo li èyí tí ìwọ ṣe sí mi yìí èé ṣe tí ìwọ fi wí fún mi pé aya rẹ ní í ṣe. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ ká ṣí chapter 20. Let us proceed to Genesis chapter 20. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹrin. Ṣùgbọ́n Abimeleki kò súnmọ́ ó sì ẹ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kejì. Abraham sì wí ní ti Sárà aya rẹ̀ pé arábìnrin mi ni
Abimeleki ọba Gerari sì ránṣẹ́ ó sì mú Sárà. Ṣùgbọ́n Ọlọ́run tọ̀ Abimeleki wá lí ojúran lí òru. Yes. Ó sì wí fún un pé Ó wí pé, kíyèsí, òkú ni ìwọ. òkú ni ìwọ. Nítorí obìnrin tí ìwọ mú ni. Hallelujah. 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 Ẹ rí wípé You will ohun see. gbogbo tí Abraham ń ṣe, Everything that Abraham was doing, ẹ̀mí Ọlọ́run ló ń darí rẹ̀. that he was being directed by the Holy Spirit. Nígbà tí Ọlọ́run bá ní pé kó dìde kó tẹ̀síwájú, If God says you stand and move, ó ti di dandan kó wà pẹ̀lú rẹ. it is very, very paramount that he will be with you. Èmi àti rẹ, èyí tí bóyá òjíṣẹ́ kan jíṣẹ́ fún apá ó wá láti Nàìjíríà wá sí ìlú yìí. That you and I, if we're given a prophecy that will come from Nigeria to this land, Ṣùgbọ́n nígbà tí a dé ìlú yìí, but when we got to this land, ohun gbogbo wá ṣòro, everything was not difficult. gbogbo ẹ̀ wá le. Everything was so difficult. Àwa wò pé òjíṣẹ́ jíṣẹ́ fún mi pé mò ń máa wá sí ìlú òyìnbó mo ti But there was débi. a prophecy that I will come to this land. I've arrived. Nítorí pé rírò wa ni pé tá a bá ti débi ohun gbogbo ti dẹ̀rọ̀. That once we think that once we get here, everything will be going so smoothly A and ti easily. gbà pé a ó gba àwọn ìlànà kan kọjá. We have forgotten that we go through some things. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ kan ṣe example fún wa. Let me use the narration for an example. Èmi fúnra mi. Myself, Mo jẹ́ ènìyàn kan tó yẹ pé mo lè sọ pé ọmọ alájẹ ni mí. that I can say that I'm a person that is very quick when it comes to business. Mi ò kí ń lo ju ọjọ́ mẹ́rin ní Nàìjíríà lọ. I don't use more than 3 days in Nigeria. Tí n bá dé ìlú yìí, tó bá sì mí dé airport, tó bá di Tuesday, bá tún ti padà síbí. Bá lọ sí Hong Kong. Ọjọ́ tó bá sì mí dé airport gan, plane tó gbé mi padà, ó lè jẹ́ plane máa bá padà torí wọ́n á ti ṣẹ́ owó sílẹ̀ fún mi. That many times as I travel, it might be as I go to different places, the plane that I got there with might be the same plane that I'll leave that same country with. Èèyàn kan wà tí òbí fi kọrin, ó ní owó gan. That there was somebody that Ebenezer Obey sang with, Oh, no, or sang man. about, the person is very rich. Òun náà máa ń wá sí ìlú yẹn gbà yẹn. He used to travel there also. Ní àkókò yẹn, At that ìjọba tó wà particular lórí ọba, That the government that was in place then, àwọn nǹkan tí à ń gbé wọlé wọ́n sọ di contraband. that the things that were importing, they made them contraband goods. A sì ti kó ẹrù wa wọlé. And we are taking a lot of our goods into the country. Rí ìránṣẹ́ tèmi ń sọ yìí, òun ti ná millions. The person that I'm talking about, that rich man has spent millions. Kì í ṣe irú àwa tá a ná change tàbí ra ọjà It's wálé. not we that were buying goods in smaller quantities. Hallelujah. Hallelujah. Mo wá délùú mo wá lọ ṣiṣẹ́ níbì kan. Area bank ni iṣẹ́ àwọn mi lè gbàgbé láyé. That I now got to this land. I went to work in an area. It was an area of a bank. Mo ń fọ abọ́ níbẹ̀ nígbà yẹn. I was washing plates in that vicinity, that surrounding there. Gbogbo ọwọ́ mi ló ń kan mí, ẹsẹ̀ tí mo fi dúró ro mí. That I was tired of standing. My hands were aching from washing. Mo á sọ fún chef yẹn pé mo fẹ́ lọ tọ̀, mi ì lọ tọ̀ o. I told the chef that I wanted to go and urinate. I didn't want to urinate. Mo lọ sí toilet, mo palẹ̀kùn dé, mo flush, mo jókòó síbẹ̀. I went there. I sat down. I flushed. Mo wá sunkún pé wọ́n lọ. I was now crying that you, God, Ṣé bí o ṣe fẹ́ ṣe ayé mi nìyí? is this how my life will continue to proceed? Hallelujah. Hallelujah. Bí a bá ń sin Ọlọ́run lóòtítọ́ àti lódodo, If we worship God in truth and kò in spirit, sí ohun tó rò ní ìbábá tí Ọlọ́run lè wá fi hàn fún ní gbangba. there is nothing that you are talking to God about secretly that He will not address publicly. Nígbà tí máa dé Active Street, When I get to lọ́wọ́ Artist Street House where I was going then, Olúwa gbé òjíṣẹ́ kan dìde straight away. that God just lifted up a prophet or prophetess immediately. Ó ní ọmọ ẹ̀mí, He said, Son of God, ó ròyìn pé ó yẹ kó o ní owó bó ṣe yẹ kó o ní torí bí business yẹn ṣe ń lọ. that you thought that you'd be so rich because of the way your business was going. Ó ní lóòótọ́ ká tó rí ọdún méjì wá ní owó yẹn wọ fúnra rẹ̀ ẹnu àyà ẹ̀. That truly, if God was meant to walk in your ways, that you will have had that money within 2 years to your own surprise. Ó ní ṣùgbọ́n ẹ̀mí ẹ̀ ò ní lò. But your life, you will not be alive to enjoy it. Hallelujah. Hallelujah. Nídìí èyí mo fi fi ọ pamọ́ sí yìí. This same reason I hid you here. Hallelujah. Hallelujah. Kì í ṣe ọ̀rọ̀ tí ẹni mo rán àwọn èèyàn lọ sí school That it is not tí mi ò just, mọ̀. it's not flattery. I sent people that I did not know even to higher education. Ṣùgbọ́n tí Ọlọ́run bá fẹ́ ṣe iṣẹ́ ìyanu rẹ̀, But if God wants to work His wonders, ọ̀nà tó ń gbégbá kò lè yé wa. that the ways He's taken many times we will not understand. Ìwé tí ẹ̀ ń ka ẹ̀ mọ́ mi ẹ̀ tẹ̀síwájú.
ṣùgbọ́n Ọlọ́run tó Abimeleki wá ní òru. Ó sì wí fún pé. Ó wí fún pé. Kíyèsí. Òkú ni ìwọ. Òkú ni ìwọ. Nítorí obìnrin tí ìwọ mú ni. Nítorí aya ọkùnrin kan ní í ṣe. Hallelujah. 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 Ẹ wá bá lọ sí 2 Samuel chapter 11. Ní pẹ́ oníṣẹ́jú mélòó. Second Samuel chapter 11 ẹ bẹ̀rẹ̀ láti àáká pé díẹ̀ ẹ bá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní. Ó sì ṣe. Lẹ́yìn ìgbà ọdún yípo. Lẹ́yìn ìgbà tí ọdún yípo. Yes. Ní àkókò ìgbà tí àwọn ọba máa ń jáde ogun. Oh yes. Dávidi sì rán Joab àti àwọn ìránṣẹ́ rẹ̀ pẹ̀lú rẹ̀ àti gbogbo Ísírẹ́lì. Wọ́n sì pa àwọn ọmọ Ámónì. Yes. Wọ́n sì dó ti Rábà. Dáfídì sì jókòó ní Jerusalem. Ó sì ṣe ní ìgbà àṣálẹ́ kan. Dáfídì sì dé ní ibùsùn rẹ̀. Ó sì rìn òrùlé ilé ọba. Hallelujah. Hallelujah. Ẹ rí pé àwọn tó bá wà ní ipò ọlá bí ọba yẹn ń gbà yẹn. You see that people that are in places of honor like kings then. Ní ìgbà mìíràn wọ́n á kàn dìde lóru, wọ́n á kàn máa wo àyíká. That many times they might just wake up in the evening and just be looking at their surroundings. Wọ́n lè má sùn. They might not sleep. Hallelujah. Hallelujah. Ẹ tẹ̀síwájú. Láti orí òrùlé náà lé orí obìnrin kan tí ó rẹwà. Láti orí òrùlé ó rí obìnrin. Hallelujah ma. Láti orí òrùlé ó rí obìnrin kan tí ó rẹwà. Tí ó ń wẹ̀. Àbí tí ó ń wẹ̀. Tí ó ń wẹ̀ ara rẹ̀. Obìnrin náà sì ṣe arẹwà jọjọ. Obìnrin náà ṣe arẹwà jọjọ láti wò. Gẹ́gẹ́ bí ẹ̀yin ìyá mi ṣe ṣe arẹwà níwájú Ọlọ́run lónìí. Like as our mummies are all beautiful before God today. Olúwa yóò dá yín láre. That God will continue to bless you all. Ẹ tẹ̀síwájú mọ́. Dáfídì sì ránṣẹ́. Ó ránṣẹ́. Ó sì béèrè obìnrin náà. Ó béèrè nípa obìnrin yẹn. Ẹnìkan sì wí pé. Wọ́n wí pé. Èyí kọ́ Báṣébà ọmọbìnrin Eliami. Wọ́n ṣàlàyé fún dáadáa. Àti ará Hítì. Dáfídì sì rán àwọn ìránṣẹ́. Ó sì mú un. Òun sì wọ inú ilé tọ̀ ọ́ lọ. Òun sì bá a dàpọ̀. Nígbà tí ó sì wẹ ara rẹ̀ mọ́ tán, ó sì padà lọ sí ilé rẹ̀. Obìnrin náà sì fẹ́ra kù. Ó sì ránṣẹ́ ó sì sọ fún Dáfídì. Ìyàwó oníyàwó ni o. Somebody else's wife. Ó ti fẹ́ra kù. Ó ránṣẹ́ sí ọba yẹn wípé nǹkan tó bá mi ṣe lálẹ́ ọjọ́ yẹn mo ti fẹ́ra kù. Báwo la ṣe fẹ́ ṣe sí mo lè She got lọ́kọ. pregnant and she sent a message to David that what we did the other day has led to pregnancy, but you know I am married. Ọkọ mi ti ń bá ọ ṣiṣẹ́. And my husband works with you. Hallelujah. Hallelujah. Ẹ tẹ̀síwájú mà. Ó sì wí pé. Ó wí pé. Rán Ùráyà ará Hítì sí mi. Jóábù sì rán Ùráyà sí Dáfídì. Ṣé ẹ ń gbọ́ràn? Ẹ tẹ̀síwájú mà. Nígbà tí Ùráyà sì dé ọ̀dọ̀ rẹ̀, Dáfídì sì bi í léèrè àlàáfíà Jóábù àti àlàáfíà àwọn ènìyàn náà. Nítorí pé ó mọ ohun tí ó ń ṣe. He knew what he was doing. Hallelujah. Hallelujah. Ó mọ ohun tí ó ṣe. Ó ń wá ó bèrè àwọn àlàáfíà àwọn ará ilé. Ẹ tẹ̀síwájú mà. Àti bí ogun náà ti ń ṣe, Dáfídì sì wí fún Ùráyà pé sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ kí o sì wẹ ẹsẹ̀ rẹ. Ùráyà sì jáde kúrò ní ilé ọba. Oúnjẹ láti ọ̀dọ̀ ọba wá sì tọ̀ ọ́ lẹ́yìn. Ṣùgbọ́n Ùráyà sùn lé ẹnu ọ̀nà ilé ọba lọ́dọ̀ gbogbo ìránṣẹ́ Olúwa. Ẹsẹ̀ kélòó lẹ́wà mọ́? 9, okay. Kò sì sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀. Nígbà tí wọ́n sì sọ fún Dáfídì pé Ùráyà kò sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀, Dáfídì sì wí fún Ùráyà pé ṣé ọ̀nà àjò ni ìwọ ti wá? Èéha ti ṣe tí ìwọ kò fi sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀? Ùráyà sì wí fún Dáfídì pé. Ó fẹ́ tàn lọ sílé. David wanted to deceive him so that he can go home. Tó bá délé tó bá lè ní àṣepọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀. So that if he can have intercourse with his own wife. Hallelujah. Ẹ tẹ̀síwájú. Hallelujah. Àpótí ẹ̀rí àti Ísírẹ́lì àti Júdà jókòó nínú àgọ́ àti Jóábù olúwa mi àti àwọn ìránṣẹ́ olúwa mi wà ní ibùdó ní pápá. Èmi ò wá sì ṣe lọ sí ilé mi láti jẹ àti láti mu àti láti bá obìnrin mi sùn. Bí ìwọ bá wà láàyè àti bí ẹ̀mí rẹ sì ti ń bẹ láàyè, èmi kì yóò ṣe nǹkan yìí. Dáfídì sì wí fún Ùráyà pé sì dúró níhìn lónìí, ní ọ̀la èmi yóò sì jẹ́ kí ìwọ kí o lọ. Ùráyà sì dúró ní Jerúsálẹ́mù ní ọjọ́ náà àti ijọ́ kejì. Dáfídì sì pé ó sì jẹ
ó sì mu níwájú rẹ̀, ó sì mú kí ọtí kí ó pa á, òun sì jáde ní alẹ́ lọ sí ibùsùn rẹ̀ lọ́dọ̀ àwọn ìránṣẹ́ Olúwa. hallelujah. Hallelujah. ṣe rí pé bí Ọlọ́run bá fẹ́ mú ènìyàn tó rò pé ó lágbára If God wants to apprehend somebody that thinks is powerful, àbí ó rò yí pé ohun tó bá ṣe àṣegbé ni or whatever you think you have done, you think that you have done it and you have scaled it, láì wò pé Ọlọ́run kan wà without considering that there's a God up high èyí tó lè mú ẹ láàrin ìṣẹ́jú kan that can apprehend you within the twinkle of an eye. nítorí pé ó lu àrékérekè fún He used all tricks ṣùgbọ́n ìránṣẹ́ yẹn ò lọ sílé. that Uriah did not fall for it. Ó ní ìpinnu ní ọkàn rẹ̀ tó fẹ́ ṣe fún Uriah. He had evil purposes against Uriah. Ẹ tẹ̀síwájú mà. Ó sì sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀, ó sì ṣe lé òwúrọ̀. Dáfídì sì kọ̀wé sí Jóábù, ó sì fi rán Uriah, ó sì kọ sínú ìwé pé fi Uriah síwájú. Ṣé ń gbọ́? Ó kọ sínú ìwé, ó fi rán ẹni a fi iṣẹ́ ikú rán. Hallelujah. Hallelujah. Bí wọ́n ṣe fẹ́ pa ó ti fi sínú ìwé yẹn láì mọ̀ pé ikú òun lòun mú dání tó mú lọ fún wọn ní ojú ogun. That Uriah did not know that the letter of his death was what he took to Joab at the battlefront. Ẹ tẹ̀síwájú mà. Fi Uriah síwájú ibi tí ogun gbé le. Ibi tí ogun le. Kí ẹ sì bò ó sílẹ̀. Kọ́ máa gáìdì ẹ̀ kan ṣí sílẹ̀ so that ọwọ́ ogun á lè ka. Wọ́n lè kọlù kí ó sì kú. Hallelujah. Hallelujah. Ṣé rí wípé ẹ jókòó mọ́ mi? Ṣé rí wípé Ọlọ́run tó ní kí Dáfídì tó ní kí Abraham kó tẹ̀síwájú? That God had told Abraham to proceed. Ó ti dúró de Abraham kó tó dé ilẹ̀ yẹn. He had gotten to Abraham's destination before he got there. Ó ti mọ èrò ọkàn wọn kí Abraham tó débẹ̀. He had known the hearts of the people before Abraham got there. Ibi Dáfídì bá mú ìyàwó Abraham tó bá fẹ́ ní aya láfẹ̀gbé ìlérí àti májẹ̀mú èyí tí Ọlọ́run wá bá Abraham dá títí dé àwọn ìran ẹ̀ àti àwa tá wà níbí kò ní wá sí ìmúṣẹ. That if the king had married Sarah, that Abraham's wife, the covenant and promise of God for all his descendants wouldn't have come to pass. Hallelujah. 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 Bàbá kàwé ìsáàrí pé wọ́n pa Uriah dànù ni. If we read the text today, we'll see that Uriah was killed. Kí ló wá ṣe lẹ́yìn ẹ̀? Ó fẹ́ ìyàwó ẹ̀. That what did he now do afterwards? He married Uriah's wife. Hallelujah. Hallelujah. A rí pé gbogbo ọ̀nà tí Abraham tọ̀ nígbà míì a lè sọ pé ó parọ́. Hallelujah. That the way that Abraham was proceeding, we could say that he lied. Hallelujah. Bí Ọlọ́run ṣe fẹ́ kí ìrìn àjò yẹn kó rìn nìyẹn nítorí pé ó rí ọkàn wa ènìyàn ṣùgbọ́n àwa ènìyàn kò rí ọkàn wa. That is the way he wanted the journey to go, because God knows the hearts of man, but we never know the heart of God. Èyí ni mo fi wá sọ àsọlé ẹ jẹ́ ká lọ sí ẹ̀kọ́ kejì torí mo ní mi ò ní pẹ́. Let us go to the second lesson. Tí mo ní gba Ọlọ́run kí ó lè fi ìkọ̀sílẹ̀ rẹ ṣe ayẹyẹ. That is why I said I believe in God so that he can turn your rejection to celebration. Ẹ jẹ́ kí a lọ sí ẹ̀kọ́ kejì. Iṣẹ́ àwọn àpọ́sítélì. Yes. Nǹkan wọ̀nyí a rí bẹ́ẹ̀ bí ó sì wí pé alàgbà ará àti bàbá ẹ fetí sílẹ̀, Ọlọ́run ògo fi ara hàn. Hallelujah. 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 Èyí ni Stefanu tó ń ṣe ìwàásù fún àwọn ìjọ Ọlọ́run. This was the preaching of Stephen to the congregation of the people. Láti lè jẹ́ kí wọ́n mọ ìlérí májẹ̀mú èyí tí Ọlọ́run ti bá bàbá Abraham dá. For people to understand the covenant and the promise that God had with our patriarch Kì í ṣe Abraham. pé àṣìṣe ni tàbí wọ́n mọ̀ọ́mọ̀ àwọn kan rìn débẹ̀ ni. Ìlérí yẹn ti wà nílẹ̀ fún wọn. It was not by coincidence. The covenant had already been put in place. Ẹ tẹ̀síwájú mà. Ó sì wí fún un pé jáde kúrò ní ilẹ̀ rẹ àti lọ́dọ̀ àwọn ìbátan rẹ kí o sì wá sí ilẹ̀ tí èmi ò fi hàn ọ́. Ní ìgbà náà ni ó jáde kúrò nínú ilẹ̀ àwọn ará Kédíà. Ó sì ṣe àtìpó ní Háránì. Lẹ́yìn ìgbà tí bàbá rẹ̀ kú, Ọlọ́run mú un sípò padà wá sí ilẹ̀ yìí níbi tí ẹ̀yin gbé ní ìsinsìnyí. Ó ń ṣàlàyé ìrìn àjò yẹn, ó ń sọ nínú ọ̀rọ̀ ìwàásù yẹn fún wọn. Ẹ tẹ̀síwájú mà. Kò sì fúnni ní ìní kan, àní tó bí ẹsẹ̀ ilẹ̀ kan, ṣùgbọ́n ó lérí pé òun ò fi fúnni ní ilẹ̀ níní àti fún àwọn irú ọmọ rẹ̀ lẹ́yìn rẹ̀ nígbà tí
kò tíì ní ọmọ. Nígbà tí kò tíì ní ọmọ àti sọ lẹ́ẹ̀kan yẹn ni Ọlọ́run ti ṣe ìlérí àti májẹ̀mú. Ẹni tí ò bímọ. The person that doesn't have a child. Tí Ọlọ́run sì sọ pé irú ọmọ rẹ̀ yóò pọ̀ bí iyanrìn tí ò kú. That he says that his descendants and his seed will be as numerous as the sand of the seashore. Ṣùgbọ́n ó gba Ọlọ́run yẹn gbọ́ pé kò sí ohun tí Ọlọ́run ò lè He ṣe. believed in that word that there is nothing that God cannot do. Ẹ tẹ̀síwájú mà. Ọlọ́run sì sọ báyìí pé irú ọmọ rẹ̀ yóò ṣe àtìpó ní ilẹ̀ àjèjì, wọ́n sì sọ wọ́n di ẹrú, wọ́n sì pọ́n wọn lójú ní 400 ọdún. Èyí tí ìrìn àjò ètò àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n fi jìyà ní Íjíbítì. That the suffering of the children of Israel in the land of Egypt. Ọ̀rọ̀ yìí ti wà nílẹ̀ ó sì wá sí ìmúṣẹ. That this word has been spoken and it came to fulfillment. Ẹ tẹ̀síwájú mà. Ọlọ́run wípé orílẹ̀-èdè náà ni wọn ó ṣe ẹrú fún, ni èmi ò sì dá lẹ́jọ́. Lẹ́yìn náà ni wọn ó sì jáde kúrò, wọn ó sì wá sìn mí ní ìyí. Hallelujah. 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 Ìjẹ́ ìlérí Ọlọ́run kò wá sí ìmúṣẹ bí? Didn't the covenant of God come to fulfillment? Bí wọ́n ṣe fìyà jẹ àwọn ìlérí tí májẹ̀mú dá fún Ábúráhámù tó jẹ́ pé àwọn ìran Ísírẹ́lì. Ṣùgbọ́n Olúwa ti sọ tẹ́lẹ̀ ó sì ti mọ ohun tí ó ń ṣe. Despite the trouble that the Israelites were confronted with, the covenant of God which he had spoken before. Olúwa fi ìyà jẹ wọ́n ní Egypt nígbà yẹn ó sì mú àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní oko And ẹrú. they were tortured severely in Israel, but he brought them out of captivity. Ká má gbàgbé pé nínú ẹ̀ náà ni a ti bí Mósè. That we should not forget that in that journey Moses was Ìran born. yẹn náà tó sì mú wọn jáde. And it was that generation that was brought out. Ẹ tẹ̀síwájú mà. Ó sì fún ní májẹ̀mú ìkọlà. Bẹ́ẹ̀ ni Ábúráhámù bí Áísákì, ó kọ ọ́ ní ilà ní ọjọ́ kẹjọ. Áísákì bí Jákọ́bù, Jákọ́bù sì bí àwọn baba ńlá 12. Oh yes. Àwọn baba ńlá sì ṣe ìlara Jósẹ́fù. Hallelujah. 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 Ní ibi yìí ni mo wá sọ wípé gba Ọlọ́run gbọ́ kí ó lè fi ìkọ̀sílẹ̀ rẹ di ayẹyẹ. That is what made me to write that believe in God so that I can turn your rejection to celebration. Gbogbo ibi tí ayé ti kọ̀ ọ́ sílẹ̀. Wherever the world has rejected Àti you, wọ àti àwọn ọmọ. you and your children, Ní orúkọ Jésù. in the name of Jesus, Olúwa yóò sọ di ayẹyẹ. and God will turn it around to celebration. Ẹsẹ̀ kí ló lè wà mà? Ẹ tẹ̀síwájú. Àwọn baba ńlá sì ṣe ìlara Jósẹ́fù, wọ́n sì tà á sí Egypt. Ẹ sáré bá mi lọ sí Genesis 37. Genesis 37. Ẹ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkẹrin. Nígbà tí àwọn arákùnrin rẹ̀ sì rí pé bàbá wọn fẹ́ ju gbogbo àwọn arákùnrin rẹ̀ lọ. Ṣẹ́rí wọ́n ti bẹ̀rẹ̀ sí gbìmọ̀ wọ́n ti bà nínú wọn wípé bàbá wọn fẹ́ràn Joseph ju gbogbo arákùnrin rẹ̀ lọ. They knew within their heart that their father Jacob loved Joseph more than all his other siblings. Bẹ́ẹ̀ náà ni èmi àti rẹ ní ìdílé bàbá àti ìdílé ìyá. That is the way you and I are in the household we came from. Bóyá o ní nǹkan tí o ń ṣe tí o fi ń dùn bàbá àbí ìyá nínú. Maybe there is something you do that pleases your mother or your father. Èyí tí wọ́n sì mọ̀ wípé ògo yìí yóò tàn ní And they know that ìdílé this yìí. glory will shine in this household. Wọ́n bẹ̀rẹ̀ sí sáré ẹ̀ kiri. They will start to run helter-skelter. Ṣùgbọ́n bí Ọlọ́run bá ṣe ìlérí kì í yẹ̀. But if God should make a covenant, the covenant stands. Ìlérí náà sì wá sí ìmúṣẹ. And the covenant came to fulfillment. Mo gbàdúrà pé ìlérí àti májẹ̀mú. I pray that the promise and the covenant of Èyí tí God Olúwa bá wa dá láti inú oyún wá. that God had with us right from the womb, Bó ṣílẹ̀ wù kí ayé kí ó gbógun tó. no matter Bó tilẹ̀ wù kí ọ̀tá kí ó dìde ogun tó. no matter how the enemies of the world to wage war, Lórí ọmọ, lórí aya, lórí regarding ọkọ. wife, husband, and children, Yóò wá sí ìmúṣẹ. it will come to fulfillment. Mo ní yóò wá sí ìmúṣẹ. Will come to fulfillment. Ẹ tẹ̀síwájú mà. Wọ́n sì kórìíra rẹ̀. Wọ́n kórìíra rẹ̀. Wọn kò lè sọ̀rọ̀ sí àlàáfíà. Wọ́n ò lè sọ̀rọ̀ rẹ̀ sí àlàáfíà. Ẹ padà sí ẹ̀kọ́ tí à ń kà. Hallelujah. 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 Ẹ rí gbé ìgbésí ayé Joseph. We see that the life of Joseph,
nítorí pé kí Ọlọ́run kó lè mú ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣẹ. For God to bring his promise and his covenant to fulfillment. Ṣùgbọ́n ní ìlànà náà Ọlọ́run fẹ́ kó kọjá àwọn nǹkan. That God wanted him to pass through some things. Èyí tí ó kọjá òye ènìyàn. That is beyond the imagination of man. Èyí ni Ọlọ́run ti là sílẹ̀ fún ìrìn àjò Joseph. God had prepared beforehand for the journey of Joseph. Gbogbo ala mọ̀ ìtàn Joseph. We all know the story of Joseph. A mọ̀ bó ṣe rìn títí tí bí wọ́n ṣe tà á. You know how he walked and he was sold to slavery. Àwọn baba ńlá sì ṣe ìlara Joseph. Wọ́n sì tà á sí Egypt. Ṣùgbọ́n Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ní òwúrọ̀ Olúwa yóò wà pẹ̀lú wa. Today God will be with you. Ibi abátiẹ̀ rí àwọn kan tí wọ́n kóra wọn jọ wípé a kò ní ṣe àṣeyege. If there are some people that have gathered that say that will not succeed. Àbí pé bí a ṣe wá lóyìnbó a kàn wá lásán. Or that as you have come abroad will come in vain. Olúwa yóò rọ̀ wọ́n lóyè. That God will dethrone them. Gbogbo tó fi ń ṣe agbára. Everything that they use as Olúwa yóò power. fọ́ di òfo. God will make it empty. Ní òwúrọ̀ yìí a ṣe àṣeyọrí. That we will succeed. Ẹ tẹ̀síwájú mà. Ó sì yọ kúrò nínú ìpọ́njú rẹ̀ gbogbo. Ó sì fún un ní ojú rere àti ọgbọ́n ní ojú Fáráò ọba Íjíbítì. Ó sì fi jẹ baálẹ̀ Íjíbítì àti gbogbo ilé rẹ̀. Ẹsẹ̀ kélòó lẹ wà? Ẹsẹ̀ 11. Ok, tẹ̀síwájú. Ìyàn kan sì wà mú ní gbogbo. Ìyàn kan mú ní ilẹ̀ Íjíbítì. Àti ní Kénáánì. Àti ní Kénáánì. Ìpọ́njú púpọ̀. Àti ìpọ́njú púpọ̀. Bàbá wa kò sì rí oúnjẹ. Wọn kò rí oúnjẹ jẹ. Ṣùgbọ́n nígbà tí Jákọ́bù gbọ́ pé àlìkámọ̀ ń bẹ ní Egypt. Nígbà tí Jákọ́bù gbé pé oúnjẹ wà ní Egypt. Ó rán àwọn ọmọ bàbá rẹ̀ lọ lẹ́yìn kìíní. Hallelujah. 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 Àwọn ìránṣẹ́ yìí ti gbàgbé wípé wọ́n ti rò wípé kò tiẹ̀ sí láàyè mọ́. That the siblings of Joseph thought that he was no longer alive. Wọ́n tiẹ̀ lè rò ó pé ṣé àwọn máa bá Joseph pàdé níbẹ̀. That they never thought that they will encounter Joseph there. Hallelujah. Hallelujah. But ìlérí àti májẹ̀mú Ọlọ́run kò ní ṣaláìṣẹ. But the covenant of God must come to fulfillment. Nítorí ọ̀nà tí Olúwa ń gbé iṣẹ́ rẹ̀ gbà kò yé ènìyàn rárá. Because his ways man cannot comprehend. Nígbà tí ó rán wọn lọ tẹ̀síwájú kí ló ṣẹlẹ̀? Àti ní ìgbà kejì Joseph fi ara rẹ̀ hàn fún àwọn arákùnrin rẹ̀. Ó sì fi àwọn ará Joseph hàn fún Fáráò. Ẹ bá mi sáré wọ Genesis 42:1 kí ni nǹkan tí ó ti sọ níbẹ̀ náà kí ọ̀rọ̀ ikú lè yé wa. Nígbà tí Jacob sì rí pé ọkà wà ní Egypt. Ẹ kàn gbọ́ nígbà tí Jacob kàn gbé pé ọkà wà ní Egypt ẹ̀yin sì ń rìn káàkiri níbí báyìí ẹ lè tọ́jú bàbá ẹ lè tọ́jú ìyá wọn tiẹ̀ gbìyànjú pé káwọn tiẹ̀ wá oúnjẹ lọ. That the siblings they could not even take care of the father or mother, they did not even bother to go and look for food. Nítorí pé bàbá tí ó gbọ́ pé akílẹ̀ yìí ń ṣe ní yìí nígbà tí ọkà wà ẹ bá mi ka ẹsẹ̀ yẹn ká padà síbi tá a ti ń kà tẹ́lẹ̀. Jacob sì wí fún àwọn ọmọ rẹ̀ pé. Ó wí fún wọn pé. Èéṣe tí ẹ̀yin fi ń wo ara yín lójú. Kí ló dé tẹ̀ ń wo ara yín lójú tí ebi ń pa yín? Tẹ̀ tiẹ̀ lè tọ́jú àwa náà pàápàá. That why are you all looking and you are hungry and you cannot even take care of us? Ó sì wí pé. Ó wí pé. Wò ó gbọ́ pé ọkà ń bẹ ní Egypt. Oh yes. Ó sọ̀kalẹ̀ lọ síbẹ̀. Ẹ sọ̀kalẹ̀ lọ síbẹ̀ kí ẹ sì rà á fún wa láti ibẹ̀ wá. Kí àwa kí ó lè yè. Hallelujah. Kí àwọn kí ó lè yè. Kí àwọn kan má bàa kú. Láì mọ̀ wípé ẹni tí wọ́n rò pé wọ́n ti pa. Without knowing that the person that they thought that they had killed. Òun ni Ọlọ́run ti fi ṣe olórí ní ilẹ̀ Egypt. That God had made a ruler in the land of Egypt. Hallelujah. Hallelujah. Wọ́n ní rírò ní ti ènìyàn, ṣíṣe ní ti Ọlọ́run ọba. That man plants but God disposes. Wọ́n ní ìjà ìlara ni kì í tó bọ̀rọ̀. They said that it is a fight of envy that does not end easily. Èyí ò kàn pé ó jẹ́ ọmọ ìyá. Èyí ò kàn pé ó jẹ́ ọmọ bàbá. Èyí ò kàn pé ó jẹ́ àbúrò àti ẹ̀gbọ́n. Even okò kan wípé a jọ ń sin Ọlọ́run kan náà. Ẹni tí ó bá ní ìlara lára, ìlara ẹ̀ á sì wà níbẹ̀. That this is not about any family issues or among siblings. A person that is full of envy is full of envy. Hallelujah. Hallelujah. Mo gbàdúrà pé ìlara tí ó mú wa kùnà ògo Ọlọ́run. I pray that the envy that will make us to fall short of the standard standard of God, that God will take out in the name of Jesus. Hallelujah. Hallelujah. Ibi wọ́n bá tiẹ̀ gba ọ̀rọ̀ Joseph nígbà yẹn pé anyway bí o bá tiẹ̀ dé ipò ọba ó di dandan àwa náà aṣẹ́ rí ẹ̀gúnjẹ níbẹ̀. That if the siblings had believed Joseph that if he got to the position
of the king, that we will even be able to benefit from you. Nítorí pé o ti sọ ń sìn pé a ó máa forí balẹ̀ fún ẹ, bàbá àti ìyá ìdá máa forí balẹ̀ Because fún you ẹ. have said now that we will bow down and our parents will bow down for you. Bí ẹnìkan nínú wa bá jẹ ọba lónìí, That if one of us becomes a king today, bàbá rẹ̀ á forí balẹ̀ fún. that the father will bow down before Ó him, tiẹ̀ jẹ́ pé òun ló bí nínú. even though that it was not that gave birth to him. Hallelujah. Hallelujah. Olúwa yóò kọ́ wa máa ṣe. That God will teach us well. Ẹ tẹ̀síwájú, màá máa parí ẹ̀ sí. Joseph sì ránṣẹ́, ó sì pe Jacob bàbá rẹ̀ àti gbogbo àwọn ìbátan rẹ̀ sọ́dọ̀ rẹ̀ 180 ọkàn. Jacob sì sọ̀kalẹ̀ lọ sí Egypt, ó sì kú òun àti àwọn bàbá wa. Hallelujah. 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 Gbogbo alámọ̀ ìtàn Joseph ju èmi pàápàá lọ. We all know the story of Joseph properly. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ fàyọ níbẹ̀ ni wípé. But one thing that I want to bring out of it, Èyí tí mo fẹ́ ká mú lọlé ni wípé. that I want us to take home, Gba Ọlọ́run. believe in God. A fi ìkọ̀sílẹ̀ rẹ̀ a sọ di ayẹyẹ. And He will turn your rejection to celebration. Níbikíbi tí ayé ti lè kọ èmi àti rẹ sílẹ̀. Wherever you and I may have been rejected, Èyí tí wọ́n ní pé a kò ní rí ògolo. that says we will not utilize our glory. Gbogbo yẹ̀yẹ́ wa Olúwa yóò sọ di ayẹyẹ. That all our rejection will be turned to celebration. Ó lè ṣòro lónìí. It might be difficult today. Ó lè le fún èmi àti rẹ lónìí. It might be hard for you and I today. Bí ẹkún bá pẹ́ di alẹ́ kan, If sorrow tarries till night, ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. joy definitely comes in the morning. Kìkì kí àwa ká gbẹ́kẹ̀lé Ọlọ́run. It is just for us to continue to trust in God. Wípé onìkan ni ó lè ṣe é. That's the only one that can do it. Bí ó bá ṣe ti àwọn kan, If He has perfected that of some, èyí tí ó ṣe ti Joseph tí wọ́n rò pé wọ́n ti pàdánù. He that did that of Joseph that they thought that they had killed, Olúwa yóò ṣe tèmi àti rẹ. God will walk the story of you and I like that. Ẹ jẹ́ ká dìde dúró. Let us stand on our feet, please. Àdúrà kan ṣoṣo náà la máa gbà. It is just one prayer point that we are going to pray. Lórí àkọlé iṣẹ́ yẹn. That it is going to be regarding Lórí àkọlé ẹ̀kọ́ kíkà tí òní tí a sọ. regarding the text that was read to our hearing today. Hallelujah. Hallelujah. A ó lọ sínú àdúrà. We are going into prayer. A ó tọrọ bẹ̀bẹ̀ wípé We are going to ask Ọlọ́run that God, níbi tí ayé ti kọ̀ mí sílẹ̀ bí wọ́n ti fi mí ṣe yẹ̀yẹ́. I have been rejected and been mocked and laughed at. Àbí ayé sọ wípé o kò lè bímọ mọ́ ni. Whether the world said that you can never conceive again. Wọ́n lè ní pé wọn ò mọ nǹkan tó ti ṣe nígbà ìwé rẹ̀. They might be saying that they don't know what she has done in her youth. Wọ́n lè rí pé àwọn mọ̀ nígbà kan tí wọ́n ti ẹ̀ mọ̀ pé ó ti ṣẹ́ ní 20. That they might say that they knew the person once, that probably she has aborted 20 children. Ṣùgbọ́n tí àánú Ọlọ́run bá ń bẹ lókè. But if the mercy of God remains, Bí o bá wà níbí Olúwa yóò ṣe ọ nínú. if you are here and you are seeking that conception, God will open your womb. Wọ́n lè sọ pé bó ṣe máa lọ nìyẹn kò ní ní ìyàwó. That they will say that is how he will go, he will never have a wife. Gbogbo agbára tó gbìmọ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Every power that is conspiring so in the name Mo of bá Jesus, aláṣẹ kílẹ̀ kó ládùú kó gbé wọn mì. I declare the earth will open and swallow them in the name of Jesus. Gbogbo àwọn obìnrin wa pátápátá. All our women, Àwọn ọ̀dọ́ obìnrin wa. all the youth and young Hallelujah. ladies, hallelujah. Ohun rere tí wọ́n wálé ayé wá ṣe. Every good thing that they have come to the land of living to accomplish. Ibi abárí ẹnìkan pé wọn kò ní parí rẹ̀. Every power that says they will not Àbí accomplish. wọ́n sọ pé wọ́n ṣe dé àbọ̀. Or they say that they will only half Ní accomplish. orúkọ Jésù. In the name of Ibi Jesus. abárí ẹni tó ń gbèrò bẹ́ẹ̀. Every person thinking of Lórí such, mi, lórí àwọn ọmọ, lórí rẹ, lórí àwọn ọmọ. regarding me, my household, my children, or regarding Lórí you, ìjọ Ọlọ́run regarding the alààyè. church of the living Mo God. pa á láṣẹ ní orúkọ Jésù. I declare in the name of Jesus, Níbẹ̀ kó ló wá kó fi wọ́n ṣòfò bẹ́ẹ̀. God power will be wasted Mo ní in the kó name fi of wọ́n Jesus. ṣòfò bẹ́ẹ̀. God will waste them in the Mo name ní of kó fi Jesus. wọ́n ṣòfò bẹ́ẹ̀. God will waste them in the name of Jesus. Hallelujah. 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 Nítorí pé àwa kò ní Ọlọ́run mìíràn We ju don't have Ọlọ́run any ọ̀gá other òun lọ. God other than God. Nítorí pé ohun gbogbo ní ọwọ́ Ọlọ́run ló wà. Everything is in the hands of God. Òun ni ọba tó fúnni. He's the one that can give. Òun ni ọba tó lè gbà. He's the one that can take back. Hallelujah. Hallelujah. Ìwé Mátí oríkejì sọ wípé oríkeje. Yeah, Matthew chapter 7. Ó ní kí á kanlẹ̀kùn, ó ní yóò He ṣílẹ̀kùn. said you knock the door and it shall open. Ó ní ká béèrè, ó yóò fi fún wa. He said you ask and shall receive. Pẹ̀lú ẹ̀mí ìgbàgbọ́. With the spirit of faith. Olúwa yóò ṣe fún wa bẹ́ẹ̀. And God will do Ó so. gbé wọn àdúrà sókè. We will lift up our A ó voice. tọrọ bẹ̀bẹ̀ wípé We will ask and pray. gbogbo ibi tí ayé ti fi wá ṣe yẹ̀yẹ́. Where
the enemy has laughed at us. Nígbà míì tó wá ń já sí ìtìjú fún wa. Many times it has become embarrassment. Ní òwúrọ̀ yìí. That today. Pẹ̀lú ìpè tó wà lórí òkè yìí. That with the calling upon this mountain. Mo ká gbàdúrà pé kí Ọlọ́run kó sọ àwọn ènìyàn bẹ́ẹ̀ di yẹ̀yẹ́. That God should embarrass such people. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run kó wá sí ìmúṣẹ lórí wa. Promise and covenant of God to come Kí to agbára Ọlọ́run kó dì wá mú. And the power of God. Ẹ sọ di àdúrà bẹ́ẹ̀. Lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run adẹ́dàá ṣẹ̀dá Ọlọ́run ìyanu. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Gbogbo ibi tí ayé ti kọ̀ wá sílẹ̀. Gbogbo ibi tí ayé ti kọ̀ wá sílẹ̀. Ìdílé ẹbí wa tó kọ̀ wá sílẹ̀. Níbi iṣẹ́ tó kọ̀ wá sílẹ̀. Olúwa gbogbo tó di yẹ̀yẹ́ táwọn èèyàn fi wá ṣe yẹ̀yẹ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Olúwa sọ di ayẹyẹ bẹ́ẹ̀. Olúwa sọ di ayẹyẹ bẹ́ẹ̀. Gbogbo ìgbésí ayé ọmọ èyí tí ayé fẹ́ sọ di yẹ̀yẹ́. Gbogbo ìgbésí ayé aya èyí tí ayé fẹ́ sọ di yẹ̀yẹ́. Gbogbo ìgbésí ayé ìgbéyàwó èyí tí ayé fẹ́ sọ di yẹ̀yẹ́. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Olúwa sọ di ayẹyẹ fún wa. Olúwa sọ di ayẹyẹ bẹ́ẹ̀. Olúwa sọ di ayẹyẹ bẹ́ẹ̀. Olúwa sọ di ayẹyẹ bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Hallelujah. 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 Ibi a bá ronú jinlẹ̀ a rí wípé àwọn ẹ̀dá ènìyàn kan wà. If we think deeply, we will know that there are some mysterious creation. Kò sí ohun tí ó lè ṣe Olúwa wọn á máa sọ di yẹ̀yẹ́ ṣáá ni. That no matter what you do, they will turn it to an embarrassment. Wọ́n á ti pè gan-an. They will mock you. Hallelujah. Hallelujah. Ṣùgbọ́n ǹjẹ́ wọ́n mọ ohun tí Ọlọ́run ní fún ọ ní ìkọ̀kọ̀? Do you know what God has for you that you are not yet aware of? Hallelujah. Hallelujah. Nítorí pé à ń bẹ lórí òkè yìí ní òwúrọ̀ yìí. Because we are upon this mountain today. A ó tún gbàdúrà náà lẹ́ẹ̀kan sí. We are going to pray that prayer once again. Wípé gbogbo bí tí ayé ti fi wá ṣe yẹ̀yẹ́. That where the enemy is laughing at us. Èyí tí wọ́n sọ pé kò lè kọjá ibẹ̀ yẹn. And they said they cannot surpass. Àbí ìjọ yìí tó ní pé kò lè kọjá ibẹ̀ Or yẹn. say this church they cannot surpass. Hallelujah. Hallelujah. Olúwa kò sọ di ayẹyẹ fún wa bẹ́ẹ̀. Orúkọ Jésù sọ di àdúrà. The name of Jesus turn it to prayer. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run adẹ́dàá ṣẹ̀dá. Ibi a bá rí ibì kan èyí tí ayé ti ń sọ wá di yẹ̀yẹ́. Olúwa nínú ìrìn àjò ayé wa àbí ayé àwọn ọmọ èyí tí ayé fẹ́ sọ di yẹ̀yẹ́. Àbí ìjọ yìí èyí tí ayé ń sọ di yẹ̀yẹ́. Èyí tí wọ́n sọ pé kò lè kọjá oyè ọdún báyìí. Ṣùgbọ́n tí wọ́n lọ sí ìfilérí rẹ̀ hàn. Èyí bí a bá rí ìṣòro bẹ́ẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan lónìí. Olúwa sọ di ayẹyẹ bẹ́ẹ̀. Olúwa sọ di ayẹyẹ bẹ́ẹ̀. Olúwa sọ di ayẹyẹ. Olúwa sọ di ayẹyẹ. Ó ní òkúta tí ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀. Ó ní yóò di pàtàkì fún igúnlẹ̀. Olúwa Ọlọ́run ìyanu gbogbo bí tí ayé ti kọ̀ wá sílẹ̀. Olúwa sọ wá di pàtàkì. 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 Káláyọ̀ kálẹ̀ yìn ọ́ lógo. Jésù Olúwa wa.